Ààrẹ Tinubu buwọ́lu òfin ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé gíga. Ní báyìí, olórí orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àbádòfin pàtàkì kan tí yóò fún àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ wa láǹfààní láti rí owó yá láti fi parí ètò ẹ̀kọ́ wọn níléèwé gíga gbogbo tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ ìwé wọn. Àbádòfin ọ̀hún, èyí tí ààrẹ Tinubu buwọ́lù tó sì sọ dòfin, jẹ́ ọ̀kan pàtàkì lára àkọ́tún iṣẹ́ táwọn aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹsàn-án ilẹ̀ wa fi ṣọwọ́ sí ààrẹ Tinubu láìpẹ́ yìí. Aláròyé gbọ́ pé lọ́jọ́ ajé Monday ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2023 yìí ni ààrẹ Tinubu buwọ́lu àbádòfin náà, èyí tó sọ pé ó wà lára àwọn ohun tóun fi ṣèpolongo ìbò lákòókò tóun lọ káàkiri pé ìjọba òun yóò ṣètò owó yíyá fáwọn akẹ́kọ̀ọ́ gbogbo nílẹ̀ yìí kí wọ́n lè fi parí ètò ẹ̀kọ́ wọn lákòókò tí wọ́n bá ń kàwé lọ́wọ́. Lórí ìgbésẹ̀ ààrẹ Tinubu yìí, akọ̀wé àgbà ẹ̀ka ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Andrew Adéjọ àti ọ̀gbẹ́ni Délé Aláké tó jẹ́ àgbà òṣìṣẹ́ nílé iṣẹ́ ààrẹ nínú ìjọba ààrẹ Tinubu ti sọ pé ètò ọ̀hún yóò ṣàwọn akẹ́kọ̀ọ́ láǹfààní gidi tí yóò sì jẹ́ kí ọ̀pọ̀ lára wọn parí ètò ẹ̀kọ́ wọn lásìkò. Adéjọ ní kì í ṣe pé kò sí ètò kankan fáwọn akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ láti mú kí ìwé kíkà wọn rọrùn, ṣùgbọ́n owó ni àwọn aláṣẹ ìjọba gbogbo tí wọ́n ti ń jẹ kò fi ṣèrànwọ́ fún ẹ̀ka náà. Ní báyìí, pẹ̀lú bí ààrẹ Tinubu ṣe ti buwọ́lu àbádòfin náà báyìí tó sì ti sọ dòfin, wọn yóò ya owó sọ́tọ̀ fún ètò náà. Ìgbà tó sì ti dé fáwọn akẹ́kọ̀ọ́ gbogbo nílẹ̀ yìí nìyẹn láti rí owó yá fi parí ètò ẹ̀kọ́ wọn lásìkò. Ní tiẹ̀, Aláké ní ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé yìí jẹ́ ọ̀kan lára àwọn ohun tó fi ṣèpolongo ìbò lákòókò ìbò pé òun máa ṣe bóun bá wọlé. Aláké ní ààrẹ Tinubu ti buwọ́lù pé kí ètò ẹ̀yáwó pàtàkì kan wà fáwọn akẹ́kọ̀ọ́ láti máa yá owó fún ètò ẹ̀kọ́ wọn. Èyí sì wà lára àwọn ìlérí tí ààrẹ Tinubu ṣe lákòókò tó ń ṣètò ìpolongo ìbò rẹ̀ lọ́dún yìí pé òun máa ṣèrànlọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ gbogbo nílẹ̀ wa pẹ̀lú ètò ẹ̀yáwó yìí. Èyí yóò sì mú kó rọrùn gidi fáwọn akẹ́kọ̀ọ́ láti rí owó yá fi parí ètò ẹ̀kọ́ wọn. Kò ní sí ìdíwọ́ kankan mọ́ fáwọn ọ̀dọ́ náà láti kàwé wọn dójú àmì. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.